Timothy keji ori keji ese ogun ati okale logun o fi ye wa npe ninu ile nla oni orisirisi ohun elo lo wa npe ohun elo wura wa npe ohun elo fadaka wa npe ohun elo igi wa npe ohun elo amọ wa npe wa ni laarin orisi mẹrẹ ni o ni awọn kan wa ko lọla awọn kan wa ti o lọla ni oluwa gbogbo obìnrin inú ìjọ yìí ṣe wọn ní ohun èlò tó lọ́lá lọ́wọ́ rẹ̀ make all our women vessels of honor in your hand.
sọ wípé lọ́jọ́ ayọ̀ yìí kò ní fẹ́ lòdì ṣe yìí. Ọjọ́ òkú yìí lórúkọ Jésù kò ní gbé yín bàbá. Ọjọ́ ìgbéga yìí lórúkọ Jésù àìsàn lè ṣe yín. Gbogbo ìlàkàkà lórí ọkọ lórí ọmọ, gbogbo ìlàkàkà yìí kò ní já sásán. Gbogbo tí ẹ ti ṣe, gbogbo ọ̀pẹ̀ tẹ́ ẹ ti gbìn, gbogbo ilẹ̀ tẹ́ ẹ ti tú nínú ayé.